gbogbo ọmọ nàìjíríà nílé lóko mo kí ẹkú dédé àsìkò yìí ẹ ṣe gan ni orúkọ tèmi ni sikiru adekola lọjọ kìíní àná ọrọ tí mo fẹ sọ lónìí mo fẹ jẹ kí gbogbo wa ẹ jọ ẹ bá mi ṣe programu yìí mo fi ọlọrun ọba bẹ wá mo fi ní ọlá oṣù ramadan tàwa yìí àwẹ ti di 29 lónìí mo fi bẹ wá gbogbo ẹyin tẹ bá ṣe programu yìí gbogbo nǹkan tẹ bá ń wá lọwọ ọlọrun ọba lọlọrun máa ṣe fún yín ìṣòro ó kéré ó tóbi ẹ ò ní rí o lágbàrọ ọlọrun ọba ẹ ní rúgùn àkóhábá ẹ ní rúgùn àdáhábá lágbàrọ ẹ táyé ẹ ti bàjẹ kò ní kó nọmọ tiyín o láṣẹ lẹdùmarè ọrọ tí mo fẹ wá sọ lónìí tẹ bá rántí nǹkan bíi 3 weeks ago ó ti kọjá lọhùn yes tẹ bá rántí mo ṣe program kan lórí àlùjọ fm èyí tó jẹ online station mi àìmọye insult àìmọye ọwọ ọnà ìbùrú tí wọn gbà nípa pé mo dá sí ọrọ bàbá àjìṣà bí mo ṣe máa ń sọ mi ò support bàbá àjìṣà pé bàbá àjìṣà rape àmọ ẹ tó bá ní làákàyè ẹ tó bá ní ọpọlọ tí ọlọrun ọba tó fún ní ọgbọn tó mọ lò á mọ pé gbogbo ọrọ bàbá àjìṣà láti ilẹ irọ ni nígbà tí mo gbé ọrọ yẹn yẹwò tí mo wo dáadáa mo rí pé gbogbo nǹkan tí ìyàbọ òjò àti princess ń sọ lórí bàbá àjìṣà irọ ni mo rí ẹ bọ síta mo ṣe program programu yìí tí mo ṣe ni mo link mọ tiktok gbogbo àwọn fáǹsì ìyàbọ òjò wọn bẹrẹ sí ṣe pé wọn comment wọn report page mi wọn report everything pé kọ block ẹ fine adúpẹ wọn block ẹ àmọ tẹ bá block page ẹ rántí ẹ block ẹ mí èèyàn tí facebook bá block page èèyàn ẹ tẹni ẹ mọ pé òótọ́ lòun sọ a lọ sí mi lẹ́yìn ìgbà yẹn ni gbogbo àṣírí ń tú o gbogbo ẹ̀yin tẹ ṣe pé tẹ máa ń sáré comment tọ́pọ̀ nǹkan tẹ bá sáré rí ẹ ní farabalẹ̀ kẹ wo dáadáa kí tó máa sọ̀rọ̀ lẹ́yìn ìgbà yẹn ni fídíò tí princess release tọ́fì nǹkan bójú ọmọ tó jáde lẹ́yìn ìgbà yẹn láyé ẹ̀ṣẹ̀ rí gbogbo àṣírí tó wà ń bẹ̀ pé irọ́ burúkú ni princess ń pọn ọmọ bàbá àjẹsà lẹ́yìn ìgbà yẹn làṣírí tún pé ọmọ kan wà lọ́dọ̀ princess tó ń bá ọmọ yẹn sùn lẹ́yìn ìgbà yẹn làṣírí tún pé ọmọ yẹn ti lóyún ọmọ princess lọ ṣẹ́yún fún ṣe rí gbogbo ọ̀rọ̀ yìí nísìnyìí wọ́n ti bàbá àjẹsà wọ́n ti mọ́lé ẹjọ́ ẹ má bínú lagos state tàwa yìí nílùú nàìjíríà tàwa yìí bàbá àjẹsà wọ́n ti mọ́lé no interview no bail ẹjọ́ ṣé bàbá àjẹsà pa ènìyàn gbogbo ìwádìí ọ̀rọ̀ yìí ṣe ó dẹ̀ ti fi hàn pé princess àti ìyàbọ̀ òjò ọ̀wọ́n gangan fún ara wọn ó ní láti kọ́ arrest wọn kọ́ tí wọ́n mọ́lé because àkọ́kọ́ wọn ní ọmọ yìí 14 years ni ọmọ yìí ò ṣọmọ 14 years irú àkọ́kọ́ nìyẹn ìkejì wọn lọ ṣẹ́yún fún ọmọ yìí ìkẹta wọn ní ẹlòmíì bá ọmọ yìí sùn àṣírí ti tú o gbogbo ẹ̀ láàrin lórí social media o gbogbo àṣírí tó wà láàrin bàbá àjẹsà àti princess àṣírí gbogbo ẹ ti tú o ìyàbọ̀ òjò madam talétalé àṣírí ti tú báyìí o ibi táwa ń dúró dè ni wípé ní ọ̀la wọ́n gbọ́dọ̀ bail bàbá àjẹsà gbogbo ẹ̀yàn ọmọ nàìjíríà mi ò support bàbá àjẹsà torí pé ó jẹ́ celeb I don't know him bí ṣe máa ń sọ mi ò mọ rí mi gbowó lọ́wọ́ rí kò kọ́ mi theater rí kò kọ́ mi iṣẹ́ rí kò kọ́ mi iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ rí èmi àti bàbá àjẹsà àjọjọ kò 30 minutes 20 minutes kájọ sọ̀rọ̀ rí àmọ́ òótọ́ ọ̀rọ̀ ṣe nínú oṣù ramadan láwa yìí ẹlòmíì mo máa ń tẹnumọ nínú àwẹ̀ táwa yìí ẹlòmíì máa ti ṣe nǹkan tó jẹ́ wípé kò ní rí ìdarí jẹ́ ẹ̀ṣẹ̀ látàyè dọ̀rùn nínú oṣù yìí dẹ̀rẹ̀ ẹlòmíì ti máa rí àánú ló ti máa rí ìbùkún gbà ọ̀lànsìn lọ́lọ́ máa béèlì bàbá àjẹsà ní pàǹtí gbogbo ẹ̀yin ọmọ nàìjíríà mo rọ̀ yín mo bẹ̀ yín ẹ jọ we need your support on bàbá àjẹsà issue ẹ má sọ pé báyà dá sí ọ̀rọ̀ yorùbá nation no ọ̀rọ̀ yorùbá nation ó wà lápapọ̀ ọ̀rọ̀ bàbá àjẹsà ó wà lápapọ̀ ẹ tó bá sọ pé àdá sí ọ̀rọ̀ yorùbá nation á jẹ́ pé nìyẹn kò ń ṣe ọmọ yorùbá gidi bí ẹyẹ bá ṣe lọ la ṣe máa ń sọ òkú ẹ yorùbá nation we are support ọ̀rọ̀ bàbá àjẹsà lílé ká treat ẹ tá a bá sọ pé ká support yorùbá nation báyìí máa support ẹ rí because tó bá ń fi àjẹ aláìṣẹ tàbí pé ráwa ní yorùbá nation tí a lè jáde tí a lè sọ̀rọ̀ ẹ má bínú ṣé tá a bá gba yorùbá nation ẹ ṣe báyìí máa fi àmà jẹ́ ráwa nìyẹn.
awon omo Yoruba o si je wipe ta ba tin goke ta ba tin ri nkan dere laarin ara wa la ma ntakura wa e woran bi se like Mr. Lati mo ma like Mr. Lati o lati mi o film ta lo gbe mba boluwa idi po like Mr. Lati de bi wipe we ko sani ti o le se mistake mo mo pe oro ti Mr. Lati jade to so lori media e mo mo pe mistake ni because baba lati temi mo temi ma ngbadun e temi like kan lo ma soro beyen pe tori pe eyan je member ohun no mo mo pe won kan lo ma soro be ki gbogbo eyan kan ba mi dariji Mr. Lati frustration ti omo Yabodu ti won ko sori Mr. Lati lo je ko soro beyen because mo ke Mr. Lati kan lo ma ever soro ola ejo gbogbo omo Nigeria ni leloko we need you please ko se tori pe baba jisha o je celeb abi o je celeb no a n soro tori pe won paro mo eyan nkan ti o se won ni o se won de fi ya je iyen gogon the stand of Yoruba nation abi e ma binu kila nja fun Yoruba nation fun se bi tori pe won fulani won po won eyan wa awon ijoba n se ko ti o da fun wa lai na fe da duro this is part of Yoruba nation ejo mo be gbo wa e ba mi share program yi e ba mi share amo nkan temi ko fe so se ri gbogbo eyin te pawo po te paro mo abajisa te dite mo baba ajisa olorun a wo lanu osun ramadan ta wa yi ki odun yi to pari agbako tin eyin na ma ko se pe o agbako tin e ma ko gbogbo yin pata bo ba se nkan yin po to gbogbo yin te ba lowo nu pe e diran mo eyan e paro mo yan gbogbo epe ti olorun to ko fun gbogbo awon eyan to ba ndiran mo eyan gbogbo e lo ma ja yin o gbogbo oro to ti wa fe ni to ndiran nkan ti yan o se to ndiran e meyan gbogbo e lo ma ja yin o lagbaro lohun eyan je ba mi share program mi fo lohun ba be yin e ba mi share program yi ola on gbodo bill baba jisa because oro yi tin ni owo nkan mi nu oro yi tin ni akipake nu won gbodo release baba jisa ni ola won gbodo release baba jisa e se gbon ni gbogbo eyan mo Nigeria gbogbo mo Nigeria ni le loko patapata gbogbo yin e se un gbon ni olorun oba a ma gba fun gbogbo yin te support Yoruba nation mo dupe lowo yin olorun a gba fun gbogbo wa lagbara olorun amo Yoruba nation leyi ti baba jisa e je ka kokko yanjo oro baba jisa na ka tu wa pada wa.